pé aláṣà alówe alórìṣà alẹ́wà èdè. A kú dédé àsìkò yìí o ẹ̀yin ará ilé. Èmi lọ́mọ ọwọ́ mẹ́kùn, ọmọ ògìdìgbọ́, ọmọ ajálẹ́kùn, ọmọ ògbíṣulájọ obìnrin gúnyán jẹ. Orúkọ tèmi ni Blessing Ọmọ́túndé Ayádéfisóyè tí gbogbo ẹ̀yin tèmi máa ń pè mí ní Ṣàkọ́ Blessing àbí Ṣàkọ́ náà ni Ṣàkọ́ ló lè ṣe é. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, àwa kúkú la máa jèrè àwọn ọmọ wa, ẹni ẹlẹ́ni ò ní jẹṣẹ́ wa. Òǹbí ni ó yàtọ̀ sí òǹwo ni o, gbogbo ẹ̀yin òǹbí ni gbogbo yín lẹ máa jẹun ọmọ, gbogbo ẹ̀yin òǹwo ni òǹtọ́ ni náà gbogbo yín náà lẹ máa jẹun ọmọ. Iṣu ọmọ akúkú jiná fún gbogbo wa jẹ. Ẹ má ní mo kéré pé mo ń ṣàdúrà yẹn o, torobìnrin lèmi náà dẹ̀ fẹ́ jẹun ọmọ, gbogbo wa la máa jẹun ọmọ lágbára Ọlọ́run. Gbogbo ọwọ́ tó bá ṣẹ́gun sí báyìí lágbára Ọlọ́run gbogbo ọwọ́ náà ló máa jẹ́ bógo tí ń jẹ́ tọlọ́run. Àmín. Abala tó tún kàn báyìí tá a fẹ́ lọ ní ọ̀dọ̀ bàbá wa Ifákọ́ládé. Aroba rè bàbá. Ọ̀kànràn ọ̀sá ohun lodò tòní. Ọ̀kànràn ọ̀sá. Bẹ́ẹ̀ ni Ifá ní Ṣákítí bojú aró jẹ́ ọ̀bọ̀ lágbàjá àjòkù kọ́lẹ̀ ọ̀tẹ̀ ò jẹ́ kí wọ́n mú ojú olórí yíyeye wọn. Adífá fún ewé jẹ́ mójú ẹkún ṣògbórí ọmọ ìgbà tó máa bí ó bí egbé ó bí àjàbù ó bí àfẹ́rí ó bẹ́ bọ́ tí sọmọ kan wọn léńjé ìjọ tó burú egbé òsì ńlé àjàbóràjò rí bọ̀ àfẹ́rí lòun ò gbọ́kọ rárá ìjọ tó bá burú ẹbọ ní gbé ní yọ Ọ̀rúnmìlà ajá náà Ifá dákun kó wá gbà wá lọ́wọ́ ogun Ọ̀rúnmìlà ajá náà. Ìtàn tí Ifá sọ kalẹ̀ yìí ìtàn tó yẹ kí gbogbo abiyamọ tẹ́tí sí ni nítorí wípé nígbà náà lọ́hùn abẹ́rẹ́ ẹ̀yìn òun lè bímọ kóun sì jèrè ẹ̀ ìléwé jẹ́ dáfásí. Wọ́n ní kó rúbọ wọ́n lá bímọ wọ́n ní kó sì rúbọ kó jèrè ẹ̀ àti pàápàá kí àwọn òbí màmá rò wípé ẹ̀yìn kan làwọn fẹ́ràn jù bóyá kan làkọ́bí ìyẹn ló yẹ ká tọ́ dáadáa ká má dàgbà lọ wo ná. Ewé jẹ́ rúbọ kó bímọ lóòótọ́ ó rúbọ kí kóun jèrè ọmọ àmọ́ ó wá pọ̀ síbì kan ju bì kan lọ. Àwọn ẹgbẹ́ àjàbọ̀ àfẹ́rí àwọn lòun gbọ́kànlé kò gbọ́kànlé ẹbọ tí sọmọ kan ìwọ̀n léńjẹ kálukú ń gbé ìletò ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n ṣe ayé wọn ṣùgbọ́n ká lọ rèé yọjú wo òbí ẹni ká lọ wo bí àlàáfíà ti rí ẹbọ ló ń ṣèyànjú. Nígbà tó wá yá ewé jẹ́ ìyá àwọn bá bọ́ sínú àìsàn tó lágbára. Àìsàn yìí pọ̀ ọ̀lẹ tó doko ẹ̀mí mú gírígírí tí ìyá ti ń bẹ lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Ẹgbẹ́ wa àjàbọ̀ màráyé àfẹ́rí náà sọsẹ̀ ọ̀rẹ́ nìkan kan ẹbọ nìkan ló ṣètọ́jú ìyá wọn tára rẹ̀ fi yá tó fi gbádùn. A wá wò pé ẹbọ tọ́jọ́ mọ ọ̀kan ìwọ̀n léńjẹ òun ló ṣe léyìí ní làwọn bàbá wa fi máa kọrin wípé a ò mọ ọmọ tí ó sì ní o a ò mọ ọmọ tí ó sì ní kábí kan sáké kábí kan sókè ọ̀nà a ò mọ ọmọ tí ó sì ní a ò mọ ọmọ tí ó sì ní o a ò mọ ọmọ tí ó sì ní kábí kan sáké kábí kan sókè ọ̀nà a ò mọ ọmọ tí ó sì ní. Ẹ ṣe bàbá yẹn pè fún wa. Àdúrà tá a máa gbà ìsákọ́dá ayé àtẹ̀lé ọ̀run ni pé gbogbo ọmọ tá a bá bí kọ́lọ̀ ń jí ó sì wá ẹ̀ẹ̀kọ́ mo sì jà láàánú wa. Ẹ̀ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ni pé kásá máa ń kẹ́kàn jù kan lọ. Ọ̀kárí o ká má fojú sun ọmọ kan. Ká kẹ́ gbogbo wọn kí n rí bákan náà. Bẹ́ẹ̀ni. Ẹ ṣe àdúgbò yìí àmọ́ rí yín bá. Aroba rè bàbá. Ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ gbádùn àwọn bàbá wa. Gbogbo eléyìí tó fi gbà wá yànjú ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ jẹ́ ká mú lò. Gbogbo eléyìí tó fi gbà wá mọ̀ràn ẹ jẹ́ ká mú lò. Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa o. Àmín. Ní báyìí ó yẹ ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀
àrọ́bá bàbá ìtàn. Àrọ́bá rèé bàbá. ayẹyẹ ọmọ yẹkọyẹkọ gẹ̀dẹ̀ ọmọ yẹdòyẹdò òrèrè ilé ọmọ yẹlúyẹlúmọdé ó díẹ̀ wá wòrán mi àjà ní ọmọ yí lára ẹrù pọ̀ níjọ́ ẹ̀mí sọ mi àjà ní bẹ̀rù bá pọ̀ ilẹ̀ ní ó sọ ni ọmọ mi hùn mí dá mọ́lá wọ ìrọ̀ ti ṣọ̀nà ṣòbí àti mọ́kànlẹ́pọ̀n ti ń so ìyàwó lábẹ́ omi ẹni kò ní kálukú sorun tiẹ̀ lọ́tọ̀ ni lọ́tọ̀ ni lọ́tọ̀ ni lọ́tọ̀ ni àlùjọ ní èèyàn tí ń bẹ yẹn àjẹwò mo tún dé sí yín lọ́rùn ó kà àti lọ èmi adébọ́mọ lálejò tó kà àti lọ àrọ́bá látúgbédé ìtàn ẹ mọ̀ wípé àrọ́bá bàbá àtàn ni kíní ọ̀hún bẹ́ẹ̀ lódò okùn mi ó ń jó mi yóyóyó mo fẹ́ wí ṣé kí n wí ẹyan mọ́ kí n wí ó jẹ́ ìrántí ìtàn ẹ̀kọ́ mi kan ìtàn apẹja kan mo fẹ́ sọ fún yín lónìí tó ní bí ọlọ́run ò lè pani ẹ̀dá kan ò lè pààyàn ṣẹgbà pé lódòdó ni bí ọlọ́run ọbọ̀ ò bá lè pani ẹ̀dá kan ò lè pààyàn apẹja yìí bó bá ti ń pẹja lódò a máa kọrin wípé bọ́lọ́run ò bá pani ẹ̀dá kan ò lè pani ó wá lọ́ba lu wọn ó ń wò ó ní irú orin wo lápẹja yìí ń pa èmi odidi ọba bó ní ṣe lè pààyàn bó ní ṣe lè pẹ̀dá kankan ó wá rò pé kí lóun lè ṣe fún ó wá pe apẹja ọ̀hún lọ́jọ́ kan ó fún lóòka ó nígbà òka yìí bọ́ bá lè bá ń tọ́jú ẹ̀ tó bá dọjọ́ méje òní ń gbà lọ́wọ́ ẹ̀ tó bá tọ́jú ẹ̀ bí n bá rí gbà mi ò ní pa ọ́ ṣùgbọ́n bí n bá rí gbà ọjọ́ náà ló filẹ̀ ṣaṣọbora apẹja wá wò ó pé kí lóun ó ṣe ló bá délé ó méjì àgìgbò ó mẹ́ta àgégèlèsé ló sọ fún ìyàwó rẹ̀ ó ní ohun tó bá sọ fún mi ní ìyàwó apẹja bá fún apẹja ó ní kó sọ́nù àkègbè ìgbà tó dọjọ́ ń lọ́ba ìlú bá pe ìyàwó apẹja ló sọ fún apẹja ó sọ fún ìyàwó apẹja ó ní wò ó dákun mo fẹ́ bẹ̀ iṣẹ́ kan náà tó bá lè ṣiṣẹ́ yìí fún mi wàá lówó wàá lọ́rọ̀ wàá jẹ́ olókìkí ní ayé ń bí onírú iṣẹ́ wo ni ó sọ fún ìyàwó ó lóun fẹ́ kó lọ bóun mórùka tó ń fọkọ ẹ̀ wá ìyàwó wa lọ lé ó lọ mórùka wá ó mú fọ́ba ọba wa mórùka òun ó sọ sódò lọ ẹ ní pé kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ ọba bá mórùka ó sọ sódò ọba papẹja ìgbà tó dọjọ́ méjì ọ̀hún wọ́n ló kadà apẹja ó wọlé títí tí kò róka mọ́ ẹ̀rí pé kúdèrè kò sí ohun tápẹja fẹ́ ṣe mọ́ lápẹja bá ronú títí ó ní bàbá kú àṣà jẹun ló bá gbòdò lọ ó lọ pẹja ó pẹja mẹ́rin ó bùyàn mẹ́ta ìkan tó wá yan jẹ lọ́wọ́ inú ẹ̀ lápẹja ti rórù kàtọ́ba á fún ẹja tó pa òun ló gbó ka òun mì inú ẹ̀ ló ti ró ka ó wá mú òka lọ sọ́dọ̀ ọba ní bó ló ṣe ṣe ó sọ fọ́ba ó níṣẹ́ mọ̀ wípé o ní pé ṣe bí mo lẹ́ni tọ́lọ́run bá pa kò sẹ́dá tó lè pa ṣe mo parọ́ ni yóò ló jẹ́ kí n lanu kó tó lórí àwo kan bá kó sí lẹ́nu orin bàbá mi ló jẹ́ rántí bàbá mi Àrẹ̀mú Àgbẹ̀ Aláàfin ọ̀rọ̀ pani bọ́lọ́run ò pani Àjàní bọ́lọ́run ò pani
ẹ̀dá kan ò lè pànìyàn o. bọ́lọ́run ò pa ni ẹ̀dá kan ò lè pa ni. bọ́lọ́run ò pa ni o ẹ̀dá kan ò lè pa ni o. bọ́lọ́run ò pa ni ẹ̀dá kan ò lè pa ni. Àjàní Àjíbọ̀rọ̀ pẹ̀lẹ́ni eléṣẹ́ Àjíbọ̀rọ̀ kò èsì Àjíbọ̀rọ̀ ọba àgbàjà. Ẹ mọ̀ pé bọ́lọ́run ò pa ni ẹ̀dá kan ò lè pànìyàn o. bọ́lọ́run ò pa ni ẹ̀dá kan ò lè pa. Aroba rèé bàbá kan. ebe yìí náà tún lọ́gbọ́n tòní sẹ́rí pé kò jọ tàná a sì tòní má sì tàná làwa akọ́ni lọ́gbọ́n tòní má kọ́ni ní tàná jòjúmọ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn wa ní gbogbo ìgbà eléyìí tá a tún ṣe ẹ tún farabalẹ̀ ní déédéé àkókò kan náà kẹ́ ẹ máa wo ètò yùngbàyùngbà yìí kẹ́ ẹ sì máa kọ́ ọgbọ́n bẹ́ẹ̀ ojú òní tì yàn. Thank you. Alórìṣà alẹ́wà èdè àtúnlóríkì ìdílé oríkì ìdílé wa ó yàtọ̀ àwọn kan ṣáàní ọmọ aráàké àwọn kan tún ní ẹ̀rọ ọ̀kùn àwọn kan ṣáàní ọmọ olódù ọba.